Aha, orúkọ mi ni Fẹ́mi Ajobiewe àti gbogbo yín mọ̀ sí jẹ́ lílì oníṣó ẹ máa wo BC Ológe show ẹ má kú ọmọ ẹ̀. Ìyá lọ ó lọ ní kankan bí ọwọ́ àìsàn ìyá lọ ní kankan ní kankan bí ẹni túṣu lọ́rùn èbè ìyá rìndé ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọ̀run alákejì ìbáṣepọ̀ àkúláyé ara gbà ń dà. Arágbàúndà ooo, arágbàúndà. Ìbáṣepọ̀ ikú ooo, arágbàúndà ooo. Àbíkẹ́ Adébọ̀ délé òkìlẹ̀. Màmá bọ́ dọ́nà béèrè ọ̀nà. Àtètè délé iṣẹ́ ọmọ làkọ́kọ́ máa jẹ́. Bẹ́tí ẹ bá ń já dákun mọ́ ṣe pé lọ́rùn ọmọ ní pèrí yeye ọ̀run dẹ̀dẹ̀ ní ọ̀dẹ̀rẹ̀ ọ̀fẹ́ ní òjáde láyé arágbàúndà. Ìbáṣe báyìí kú arágbàúndà o. Àlímọ̀ lọ́ọ́lọ́ láàrin àwàpọ̀ níwò ìjẹ́jọ́ mọ́ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ìyá wa. Ilé ńkọ́sẹ́lẹ̀ ń bẹ láàlàáfíà ara láṣeyọrí ọmọ olóríire. Ikú ní pọ̀ mọ́ mi lọ́wọ́ ìyá mi. Ọkọ̀ àdúró tí Àyìndé wá sí ti jẹ́ máyégún arágbàúndà. Ìbáṣe báyìí kú arágbàúndà o. Orí máyégún Àyìndé o. Ọ̀rọ̀ ayé lóde àbọ̀ rí ọ̀ní mọ̀mọ́ láyé mọ́. Ti pẹ́ lọ ti ní bàbá láyé mọ́. Ọ ti dá tọrọ ti dá tí sì tèmi. Ìyá mi Àlímọ́ ló bẹ̀ wọn ò tún rí láyé mọ́. Ìyá mi Àlímọ́ Àbíkẹ́ ọmọ Akeredolu lọ ó lọ bá ẹ̀yà rí Anifowo ṣe lọ bẹ̀ wọn ò tún rí láyé arágbàúndà. Ìbáṣe báyìí kú arágbàúndà o. Ọ̀rí Àbíkẹ́ bá délé òkìlẹ̀ o. Ìyá mi Àbíkẹ́ bá dáná béèrè ọ̀nà. Àtètè délé iṣẹ́ ọmọ là kọ́kọ́ máa jẹ bẹ́tí ẹ bá jẹ́ dákun mọ́ ṣe pé lọ́rùn ọmọ ní pèrí yeye arágbàúndà. Ìbáṣe báyìí kú arágbàúndà o. Àyìndé ọjọ́ náà lọ́jọ́ tí ó gbé apá ẹ̀yà tí ò ṣe é gbé mọ́. Ọjọ́ tó gbé ẹsẹ̀ màmá tí ò lè rìn náà. Ọjọ́ tó pé yàrá Àbíkẹ́ tó ṣe pé ò lè rí ìdè tí kú mọ́mọ́ tó bí ọlọ́mọ lọ. Ọ̀rí pé ikú lè ilẹ̀ ń jẹ èèyàn. Ikú èé jẹ́ ká dágbére fẹ́ni ìkejì ẹni kó tó máa mú ni lọ arágbàúndà. Ìbáṣe báyìí kú arágbàúndà o. Ọ̀rí ìyá lọ́ọ́lọ́ bẹ́ẹ̀ rí ìyá ní wúrà bàbá ní díngí ọmọ Àyìndé. Ọjọ́ ìyá kú ní wúrà àbá àjẹjọ́ bàbá ọmọ bá kú ní díngí ọmọ wọ mi. Wọ́n ṣe bí ìyá ò lè ṣe ìyá. Wọ́n ṣe bí bàbá ọmọ ò ní lè ṣe bàbá ọmọ. Ọmọ ẹni ò ṣe ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Káwá fi ìpẹ̀kẹ̀ sí tọmẹlòmírì láyé arágbàúndà. Ìbáṣe báyìí kú arágbàúndà o. Àyìndé ọmọ màmá mi Àbíkẹ́ ọmọ onídàárà ọmọ onídàá kò mànà ìlọ́kọ́ máa rèlù ẹrú máa sá ọmọ àjọba lólèlè ẹ̀jẹ̀ bolo tí ń bẹ lọ́nà tẹ̀sà ọmọ wọ́n mẹ́kun lẹ́kìtì ọmọ lókè méjì ìtakọ̀tabo
lórí ara wọn ṣé gbàtí kan jákulẹ̀ ló kù kan àwọn lè lọ́kọ́ máa rélù ọmọ ẹni dàkú máa ná ìlọ́kọ́ tó yọ̀dà àbúrò fún ìpànẹ́ lórí olóyìn fúnni lọ́mọ làálù pa ara gbàùn dà. ìbá ṣe pa ikú o ara.